bèjì rẹ̀ lé o, wọ́n bèjì rẹ̀ lé. Èjì rẹ̀ o, èjì rẹ̀ o, bèjì rẹ̀ lé. Wọ́n lè fọ̀rọ̀ èjì rẹ̀ ṣe o. Èmi ò lè fọ̀rọ̀ èjì rẹ̀ ṣàwàdà. Ẹ̀dùjọ́ bí ọ̀bọ mọ́ o. Bẹ́kẹ̀sẹ̀ wọ́n fẹsẹ̀ méjèèjì bẹ́ẹ̀lì alákìsà kí àwọn sọ wọ́n dó ń gbà sọ. Èjì rẹ̀ ilé olówó kan yabẹ̀, orílẹ̀ ọlọ́lá kan yabẹ̀. Ọwọ́ fẹsẹ̀ méjèèjì bẹ́ẹ̀lì alákìsà ó nítorí òun fẹ́ kí lédùn àṣọ wọn dó lórí rẹ̀ ni. Èjì rẹ̀ ẹ̀dùjọ́ bí ọmọ ẹ̀dùn tí ń ṣeré orí igi. Èjì rẹ̀ láàfíjú ọmọ tí ń gbàkúnlẹ̀ lọ́wọ́ màmá tó gbé bí lọ́mọ gangan òòṣà kan ṣoṣo tí ń gbà àdọ̀balẹ̀ lọ́wọ́ bàbá tó bí. Wíníwíní lójú orogún o, èjì wọ̀rọ̀ lójú ìyá rẹ̀ gangan. Eléjì rẹ̀ gbéra ńlẹ́kọ̀ọ́ dìde wá fi lémi ṣe bùgbé o. Èjì rẹ̀ kí mi kí n bá ọ̀rẹ́ lé o, bú mi kí n padà lẹ́yìn rẹ̀ gangan. Wíníwíní lójú orogún o, ìbejì wọ̀rọ̀ lójú ìyá tó gbé bí yín lọ́mọ gangan ni. Wọ́n lè fọ̀rọ̀ èjì rẹ̀ ṣe o. Èmi ò lè fọ̀rọ̀ èjì rẹ̀ ṣàwàdà. Táyé àtọmọ Kẹ́hìndé ọmọ Bello mo kú wági. Táyé lolú lọ́kọ́ wáyé o. Lọ́mọ Kẹ́hìndé bá lọ́gẹ́ lẹ́yìn wálé ààyè. Ọkọ mo béèrè fún èjì ló wọlé tọ̀ mí o. Ọkọ mo béèrè fún ọ̀rẹ́ kàbìtì méjì lólódù àgbékò mi láyà. Èjì rẹ̀ wọlé mi wá sọ mí dolówó, wọlé mi wá sọ mí dọlọ́lá, wọlé mi wá sọ mí nígbà aṣọ. Eléjì rẹ̀ ká lọ lé o, torí pé òun bẹ́ẹ̀ lágbàlá o. Ẹ̀wá sì tún bẹ́ẹ̀ nílé àwọn bàbá tó gbé mi lọ́mọ gangan. Eléjì rẹ̀ wọlé wá bá ń gbé. Táyé àti Kẹ́hìndé Bello ẹgbò ẹ̀tọ́ ẹ̀bàgbà jẹ níbọ̀ráyé nú ẹni sí lẹ́tẹ̀. Torórógbó ló ní kẹ́ ẹgbò o, obìnrin ló ní kẹ́ ẹbí kú dáná ẹwà ló ní kẹ́ máa wá gangan ẹgbò ẹ̀tọ́. Toródùn mà ní dẹ́gẹ́ má ṣe rọ́mọ lórí àtẹ ojoojúmọ́ làwọn máa rí yín o. Àrídùnú lẹ́yìn ní dàrísùkún lásán lódùmarè ọba. Àìsàn onífi ilé yín ṣèbùgbé o. Orí ibú nífọ̀dẹ̀dẹ̀ ní ṣe bùsùn. Bàbá bèèrè pé ta ni nǹkan rẹ̀ wì sí yín lẹ́jọ́ o. Rẹ̀mí Akéwìlé mi jẹ́ ọmọ Akínsẹ́dẹ́ Olùtáyé lólú ló kọ́ máa tó gbé bí lọ́mọ gangan mo wí rẹ̀ o.